ló ṣe eléyìí ló pè wá eléyìí kódà èmi ò mọ̀ sí tẹ́lẹ̀ ó rán ẹnì kan wá bá mi àbá eléyìí. Níbo ló ti wá bá ẹ? Ní abúlé. Abúlé ń bo? Abúlé Ajíyọ. Ìlú wo nìyẹn? Ìlú Màyá. Òun ló ra èèyàn lọ́wọ́ á bá mi àbá èmi ò mọ̀ rí bí eléyìí ti sọ fún mi mo rí èmi ò ṣe é rí èmi ò mọ̀ rí èmi ò ṣe é rí. Ta ló ní ìbọn tẹ́lẹ̀? ìbọn yẹn náà kò da eléyìí lónìí ìbọn yẹn náà kò ṣiṣẹ́ eléyìí lónìí ló mú ó ti bá eléyìí sọ̀rọ̀ àti fóònù ó sì fún kó ìbọn fún wa àwọn eléyìí ló dápọ̀ lónìí ìbọn. Ojú dúdú ló kó bá mi torí bí ò bá ṣe ojú dúdú ìbá ti rìpọ́ọ̀tù bọ̀bọ́ yìí ti pẹ́ torí ó ti pẹ́ tó ti ń bá mi sọ̀rọ̀ mò ń sọ fún pé mi ò dé mọ́ bí ò níbọn ó fún mi ní owó pé kí n bá òun ra ọta bọ̀ mi ò ra ọta yẹn mò ń ìbọn yẹn ti bàjẹ́ ó ti wà nínú ilé ti pẹ́ bùrá mi ló ní ìbọn yẹn ó ti bàjẹ́ tó ti wà nínú ilé ti pẹ́ bọ̀ ìgbà tó sáà ń dààmú mi èmi ò mọ̀ pé wọ́n lè gbé kòròfò ọ̀bọ̀n pé àwọn fẹ́ fi lọ síbẹ̀ yẹn mo rò pé yóò máa respect pé bóyá kí n bá òun ra ọta bọ̀ ìgbà èmi sáà gbé ìbọn yẹn fún un tán èmi jáde kúrò lé pé tó bá wálé kó má padà bá mi mi ò mọ̀ pé wọ́n lè fi kòròfò ọ̀bọ̀n kán lọ bí ojú dúdú òun ló kó bá mi òun ló gbé mi àìkàwé àìmọ̀ dáhùn kan mọ̀ òun ló sún mi débi tí mo wà. So lóòótọ́ ni ìgbà tí èdèyàn dì mí sínà pè mí lérí aago ìgbà tó pè mí lérí aago mo wá bá nítorí ní fi ń dìnnà pé èmi ni mo wá pè lérí fóònù ó sì ń parọ́ ni èmi tó ń dìnnà pé èmi mo ṣe irọ́ ló pa so èmi àti sínà àwa la jọ wá bá àbí yìí tí ń jẹ́ kínní Abdullahi so wọ́n ṣàjọ sọ̀rọ̀ èmi ò mọ̀ nǹkan kan pa ẹ̀ nítorí èmi ṣáà sọ fún wọn pé nǹkan yìí ìgbà tí èdè ṣáà wá kọlù mí gan tí àwọn mọ̀ tí mo ṣe mọ́ bí èdè yẹn sì kọlù mí ní ìgẹ́jì ara mi bí mo sì tẹ̀lé wọn lọ nìyẹn so lóòótọ́ ni ìgbà tí èdè yẹn dì mí sínà pè mí lérí aago ìgbà tó pè mí lérí aago mo wá bá nítorí ní fi ń dìnnà pé èmi ni mo wá pè lérí fóònù ó sì ń parọ́ ni èmi tó ń dìnnà pé èmi mo ṣe irọ́ ló pa so èmi àti sínà àwa la jọ wá bá àbí yìí tí ń jẹ́ kínní Abdullahi so wọ́n ṣàjọ sọ̀rọ̀ èmi ò mọ̀ nǹkan kan pa ẹ̀ nítorí èmi ṣáà sọ fún wọn pé nǹkan yìí ìgbà tí èdè ṣáà wá kọlù mí gan tí àwọn mọ̀ tí mo ṣe mọ́ bí èdè yẹn sì kọlù mí ní ìgẹ́jì ara mi bí mo sì tẹ̀lé wọn lọ nìyẹn.